kú dédé àsìkò yìí gbogbo ọmọ kú ó tì gbòòjì lòdì pátápátá. Ǹjẹ́ mo kí gbogbo ọba aládéládé tí ń bẹ láàfin ìṣẹ̀ǹbáyé ẹ̀yin ìyá àfin ẹ̀yin bàbá àfin. Gbogbo yín pátá ni mo kí o pé ẹ tún káàbọ̀ sórí ìkànnì Adára níbi tí a ti máa ń gbé àṣà, ìṣe, ìtàn ilẹ̀ Yorùbá lárugẹ. Ìyálóde Ọmọwámiwá Àríkẹ́ lorúkọ mi gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀. Ẹ̀sà ògún ni mí aró ògbódò tọgbọ́yọ kí ọmọ àríkẹ́ èèyàn gbọ̀ngàn òjò là ń ró mi wẹ̀ ní aró ọmọ kéèmí òjò tọ̀yà mo ní ẹ mọ̀ ṣe gbé mi bọ́yà ìgbẹ́yìn ní ọjọ́ tó sà ẹ mọ̀ gbé mi bóòsà láwò nílé aró ike mi wá di kí àmúṣẹ̀yẹ iwájú ológbòjò ìgbà eégún ẹ̀yìn ológbòjò ìgbà eégún ọ̀tún ológbòjò ìgbà eégún bẹ́ẹ̀ ni òsì ológbòjò ìgbà eégún mo wò ké mo wò sàlẹ̀ ní níbi tí wọ́n kẹgbẹ̀rún eégún símọ́ èmi lọ máa rí eégún sí wọn délé ọkọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ pé lórí ìkànnì yìí lórí ètò yìí ohun tí à ń ṣe lọ́wọ́ náà ni bí a ṣe ń káàkiri lọ sí àwọn onírúurú ìlú láti ṣe àkójọpọ̀ ìtàn àti àṣà wọn àti pé kí ni ìpìlẹ̀ ìlú náà gangan. Kíní ọ̀hún tó ti lékùn gbàgbó ó rèrè gbì bí òdi ẹ̀yìn ibo ló balẹ̀ sí ó balẹ̀ sí ìlú kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìlú náà ni à ń pè ní ìlú Àró. Ìlú Àró la lọ o nípínlẹ̀ Ọ̀ṣun. A lọ sí ìlú Àró láti ṣe àkójọpọ̀ ìtàn wọn a sì bá kábíyèsí ìlú Àró àti àwọn olóyè àti àwọn olórí pẹ̀lú gbogbo wọn ni wọ́n sì ṣe dáadáa. Báwo wá ní ìtàn ìlú Àró ṣe lọ? Ẹ jẹ́ á gbọ́ látẹnu kábíyèsí ọba ìlú Àró. Kábíyèsí mo forí balẹ̀ fún orí adé mo súnmọ́ ba níwọ̀n ẹgbèje mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà èmi ò rọ́ba fín o torí wọ́n ní àrọ́ba fín báyìí ńlọ bá pa. Kábíyèsí ẹ dákun ẹ bá wa dá orúkọ yín ìlú tí a wà yìí àti pé yín nínú ìlú yìí fún àwọn aráalé. Orúkọ tèmi ni His Royal Majesty ọba Abdulgani Oyeyemi Oyedokun Olúfẹ́milóyè wa Fárímúfọ̀ Aláró ti ìlú Àró ní ìjọba ìbílẹ̀ Ẹgbẹ́dọ̀rẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun orílẹ̀-èdè Nàìjíríà. Ìlú náà táwọn sọ ní ìlú Àró. Ìlú Àró jẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé tó ti wà tipẹ́tipẹ́. Ẹ ṣeun kábíyèsí yẹn ti gbọ́ ohun ẹ̀yin aráalé ìlú Àró la wà yìí lọ́dọ̀ kábíyèsí wa ti ìlú Àró níjọba ìpínlẹ̀ Ẹgbẹ́dọ̀rẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní òun la wà. Kábíyèsí ṣe mọ̀ pé àwọn àgbà bọ̀ wọ́n ní bí ọmọdé ò bá tàn yóò bá àrọ́bá bẹ́ẹ̀ ni ohun kan ní sì ṣẹlẹ̀ tí a fi ń pilẹ̀ ìlú. Kábíyèsí ní ṣókí láì gba àsìkò ara wa rárá ǹjẹ́ ẹ lè bá wa ṣàlàyé nípa ìtàn tó bí ìlú tá a wà yìí ìlú Àró. Ìlú Àró jẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé ìlú tó ti wà tipẹ́tipẹ́. Ìlú Àró jẹ́ ìlú tí àwọn akọni tí wọ́n wà. Àwọn akọni mẹ́ta ni wọ́n gbéra láti òde Ọ̀yọ́ Aláàfin gẹ́gẹ́ bá a ṣe mọ̀ tí wọ́n ń ṣe ìrìn àjò wọn lọ. Tí wọ́n bá àwọn èèyàn bàbá wa bá sì fẹ́ gbéra nígbà wáṣẹ̀ mo ó béèrè lọ́wọ́ Ifá níbo là ń lọ níbo láti dúró kí lápẹẹrẹ kí láàmì táàrí láti mọ̀ wípé adébi tí orí dá wa sí pé ká máa gbé. Àwọn bàbá wa náà ni Òǹsolú Akínpẹ̀lú àti ìkẹta tí mo fi pamọ́. Nígbà tí wọ́n ń bọ̀ láti òde Ọ̀yọ́ Ifá júwe fún wọn wípé kí wọ́n máa lọ. Mo kan igi kan tí wọ́n ń pè ní igi ato. Tí wọ́n bá ti débẹ̀ wọ́n ó rí àmì ara ọ̀sọ́ wọn. Ìgbà tí wọ́n ń bọ̀ láti òde Ọ̀yọ́ tí wọ́n dé ìgbà tí wọ́n dé ibi tí wọ́n tẹ Àró sí lónìí ibẹ̀ ni wọ́n ti dúró tí wọ́n rí pé àwọn ti rí nǹkan abàmì léyìí tí Ifá tọ́ka sí fún wọn wípé tá a bá ti débì ká béèrè lọ́wọ́ Ifá. Níbẹ̀ ni wọ́n ti dúró ẹnìkíní wọ́n jókòó wọ́n sinmi. Ẹnìkíní béèrè pé ibi tá a wí la dé kí lorúkọ tí ibi yìí ọmọ jẹ́. Ẹnìkejì ní Àró. Ẹnìkẹta ní orúkọ tá à ń wí ó ti jáde ibi tí ìlú Àró ti jáde nù. Tẹ́ ẹ bá wá wò ní ilẹ̀ Yorùbá lónìí kò síbi tí ìlú Àró kò síbi tó máa rí òdì sí torí wípé nígbà wáṣẹ̀ kó tó di pé ogun bá wà ó kó ìlú Àró ní nǹkan bíi 1789. Ogóje àgbẹ̀dẹ ló wà ní ìlú Àró lẹ́yìn tá a mọ̀ sí pé ibi tí ìlú bá pọ̀ sí ibi tí n tẹ́ẹ̀fì máa àpẹẹrẹ bí ìlú ti tóbi tó ni kò tí ì sáyé olóyìnbó
à ń rọkọ́ rọ àdá ọ̀bẹ gọ̀gọ̀ tí wọ́n ń pè ní ìkákòkó àti ohun kan tí àwọn àgbẹ̀ ó máa múlò níbẹ̀. Ibẹ̀ ni wọ́n ti rí pé àrò tóbi tó pọ̀. Níbi tá a bá ti rí ogóje àgbẹ̀dẹ àwọn tí wọ́n ń pè ní blacksmith àwọn alágbẹ̀dẹ tí wọ́n máa ń rọkọ́ ràdá ni. Ṣùgbọ́n nígbà tí ogun bá wà dé ó tú ìlú Àrò ká nígbà náà tí olúkálukú sì sá àsálà fún ẹ̀mí rẹ̀. Ogun yẹn náà ń pè ní ogun Fúlàní nígbà náà. Ìyẹn wáyé ní bóyá bíi 1825 ni ogun yẹn wáyé. Tílẹ̀ Ẹdẹ ó ní mẹ̀sáyà wa ńgbà náà tí a lọ sábà tí ó gbà wá lẹ́gẹ́ bá a ṣe mọ̀ tì mí pé jagunjagun ni ó ní ó dáàbò bò wá. Ìdí nìyí lónìí tí Alárò àti ìlú Àrò lápapọ̀ tí a fi lè fi ọba Tìmíṣeré àti ìlú Ẹdẹ lápapọ̀. Nígbà tí olúkálukú sì sá àsálà fún ẹ̀mí rẹ̀ nígbà tí ogun padà rọlẹ̀ wọ́n ní láti máa wá láti wá gbá ahoro wọn nù láti jẹ́ pé ogun ti rọlẹ̀ ẹ jẹ́ á padà sílé. Èyí ló fà á káàkiri ilẹ̀ Yorùbá débi pé kò síbi tẹ́ ẹ lè dé nílẹ̀ Yorùbá yìí tẹ́ ẹ ní bá ilé Àrò àbọ̀mọ Àrò. Àwọn àpẹẹrẹ tẹ́ ẹ fi mọ̀ tẹ́ ẹ bá dé ilé Àrò lẹ́dẹ irú méje méje tó wà lójú mi ni wọ́n ń kọ. Tẹ́ ẹ bá dé ilé Àrò ní ìlú Òkò mẹ́rin mẹ́rin ni wọ́n ń kọ. Tẹ́ ẹ bá dé ilé Àrò l'Óṣogbo méje méje àwọn tí ń kọ mẹ́rin mẹ́rin. Tẹ́ ẹ bá dé Ìrágbìjí l'Ọ́ṣun wámbì àwọn tí ń kọ méje wà ńbẹ̀ àwọn tí ń kọ mẹ́rin mẹ́rin wà ńbẹ̀. Tẹ́ ẹ bá dé Ọba Àgùn ilé Àrò wà ńbẹ̀. Tẹ́ ẹ bá tún wá dé Àkúrẹ́ Olóyè Mẹ́kùn ẹ kan ibìkan tí wọ́n ń pè ní Òkè Àrò ilé Àrò wà ńbẹ̀. Tẹ́ ẹ bá tún wá rìn jìnnà wọ́n ń pè bẹ̀yẹn ní Kàbà. Ẹni tí ó jẹ́ igbákejì ọba ní ibẹ̀ Olóyè Àrò ni wọ́n ń pè. Tẹ́ ẹ bá dé Òṣogbo tẹ́ ẹ sì di bàbá Àtaọ́ja léèrè ẹni tí ó tẹ̀lé Àtaọ́ja tọ́kọ́ tẹ Òṣogbo dúró Àrò ni wọ́n ń pè. Ìlú ní fi ń sọ ìsàlẹ̀ Àrò. So ìlú Àrò ọjàlé ọjàkó àwọn tí wọ́n sì wá nígbà náà tí wọ́n lè padà wá nígbà tó gún rọlẹ̀ àwọn la jọ wà nínú ìlú lónìí léyìí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti wà níbi tí orí dá wọn sí. Tẹ́ ẹ bá tún wá rìn sáà ìlú kan wà Igbó Ajé ni wọ́n ń pe ìlú náà ó wà ní Ògùn State. Tẹ́ ẹ bá débẹ̀ ó kọ Àrò tó lapa níbẹ̀ kò déédéé lapa. Àwọn onísùnmọ̀mí láti ilẹ̀ France wọ́n máa dà wọ́n láàmú. Ẹni tí Ọlọ́run yàn tó gbà wọ́n lẹ̀ níbi ogun àwọn onísùnmọ̀mí àwọn ará France wọ́n ń pe ẹni yẹn ní Àrò. Nígbà tó ń lọ láti ìlú Àrò ńbì ó mú ẹranko kan dání tí gbogbo èèyàn mọ̀ sí àmọ̀tẹ́kùn. Àmọ̀tẹ́kùn yẹn ni ló lò tí wọ́n fi ń bẹ̀rù rẹ̀. Èyí ni wọ́n á fi sọ pé ìlú yìí ò ní jẹ́ ìlú ajé mọ́ ni wọ́n fi wá fún un ní ìpàrọ̀ èdè jẹ tó fi wá di Ìlarò lónìí. Even ìlú tó tóbi jù ní Nàìjíríà àti láfíríkà n'Íbàdàn tẹ́ ẹ bá débẹ̀ ẹ bá Òkè Àrò níbẹ̀. So èyí ni jẹ́ pé gbogbo àwọn ọmọ Àrò tí bá ti ń gbọ́ ilé Àrò Òkè Àrò ìsàlẹ̀ Àrò ìlú Àrò àkọ́kọ́ yìí ni orírun wọn tí wọ́n ti lọ bí ìtàn Àrò ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun kábíyèsí, inú mi dùn púpọ̀ gan bẹ́ẹ̀ ṣe ṣàlàyé nípa ìtàn ìlú Àrò. Wọ́n máa ń sọ̀rọ̀ nípa àwọn ọba. Kábíyèsí wa jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn kábíyèsí. Kábíyèsí tó bá ní ká kà á ní méní méjì àwọn tí a lè rí kà ní ìlú Àrò yóò tó ọba mélòó tó ti jẹ nílùú? Tí bá yẹn máa gbé lọ́kọ̀ọ̀kan mo lè gbé ṣùgbọ́n èmi ni Alárò ẹ̀ẹ̀kọkànlá tó ti jẹ nílùú Àrò lónìí. Tí mi bá ṣì gbọ́ a jẹ́ pé lẹ́yìn ogun tí a sọ yẹn bẹ́ẹ̀ ni wọ́n padà wá gbá woro nù tèmi wá jẹ́ Alárò ẹ̀ẹ̀kọkànlá. Ohun tí mo gbìyànjú láti sọ ni pé lẹ́yìn ogun bá wà tá bá ní ká kà á ní méní méjì. Àwọn tó máa ń pè ní ogun Ìjẹ̀ṣà Rárá. Tá bá ní ká kà á ní méní méjì a jẹ́ pé Alárò ẹlẹ́ẹ̀kọkànlá òun ló wà ní orí àpèrè báyìí. Kábíyèsí tó bá ní ká wò lọ wò bọ̀ adé tí ó jẹ́ adé ìṣẹ̀ǹbáyé ní ìlú Àrò ǹjẹ́ láti Ọ̀yọ́lé
ni a ti gbé wá ni àbí nígbà tá a dé ìlú Àró la ṣẹ̀ṣẹ̀ ní adé ọ̀hún? Láti Ọ̀yọ́ ilé ni a ti gbé adé wa wá. Ọ̀rọ̀ Àró pẹ̀lú Ọ̀yọ́ ìtàn tó gùn ni. Lẹ́yìn tó jẹ́ pé ọdún ìtànṣe lónìí yìí, tí a bá fẹ́ ṣe ọdún yìí nígbà táwọn bàbá wa ń bẹ, Aláàfin ó rán iṣẹ́ wá láti Ọ̀yọ́ tí ó wàá ṣe ojú Aláàfin gẹ́gẹ́ bí ọmọ Aláàfin tí ó wàá ṣojú níbí yìí. So adé tó wá láti Ọ̀yọ́ ni à ń dé nílùú Àró, kì í jẹ́ pé adé tá a fowó rà. Ní Àró ẹlẹ́ẹ̀kejì tí wọ́n padà wá ni Ifá tún júwe fún wọn wípé wọn ó rí igi kan tí wọ́n ń pè ní igi ìgbẹ́dùn. Ibẹ̀ níbi òòṣà tá a tún lọ lónìí, níbẹ̀ ni àwọn bàbá wa tó wá, ibẹ̀ ni wọ́n wọlẹ̀ sí. So nígbà tí àwọn bàbá yìí sì wà, mi fi ètò ìṣẹ̀ṣe mi fi ṣeré. Nǹkan tá à ń ṣe yìí ẹlòmíì lè máa pè lẹ́bọ, òun ṣẹbọ. Torí pé bẹ́ẹ̀ Jésù, wọ́n rántí ọjọ́ ìbí Jésù ní wọ́n ṣe bí Jésù. Wọ́n rántí ọjọ́ ìgbà tí Jésù kú. Ànábì wa Muhammadu sallallahu alaihi wasallam. Àwọn ọmọlẹ́yìn Mùsùlùmí wọ́n rántí ọjọ́ ìbí rẹ̀, wọ́n sì rántí ọjọ́ tó náà kú. Ǹjẹ́ tí àwa tá a jẹ́ ọba nílẹ̀ Yorùbá, táwa náà bá wá rántí ọjọ́ tí àwọn bàbá wa tí wọ́n fi dénú ìlú yìí tàbí ọjọ́ tí wọ́n papòdà, èmi ò rò pé ẹ̀ṣẹ̀ wà ńbẹ̀, torí pé à ń rántí àwọn bàbá wa ni fún akitiyan àti iṣẹ́ takuntakun tí wọ́n ti ṣe látàrí kí ìlú Àró lè dúró, kí ìlú Àró lè tùbà, kí ìlú Àró lè túṣẹ. Tá a bá débi òòṣà tá à ń wí, a ní ṣépè, a sì ní sọ̀rọ̀ kan méjì pé a súre, a júbà lọ́wọ́ àwọn bàbá wa, a sì tún ṣàdúrà fún wọn. Lẹ́yìn náà a ṣàdúrà fún gbogbo ìlú àti gbogbo ọmọ ìlú tó wà nílé lóko àti lẹ́yìn odi. Ní ìlú Àró tàwa yìí, àwọn òrìṣà wo gan ló jẹ́ òrìṣà pàtàkì, bóyá tí àwọn bàbá wa gbé wá àbí eléyìí tí wọ́n ṣe nígbà tí wọ́n dé ìlú yìí tó jẹ́ òrìṣà pàtàkì nínú ìlú yìí? Òrìṣà àkọ́kọ́ tí àwọn bàbá wa gbé wá látọ̀yọ́ Aláàfin tó jẹ́ pé ibi tí wọ́n tọ̀dọ̀ sí ìlà ń pè ní Ọbàtálá, Ọbàtáàṣà, ọba takuntakun lójú ogun. Ẹlẹ́ẹ̀kejì ni à ń pè ní Odò Àwọn. Nígbà tí ogun tí a lọ kọ́kọ́ wá yẹn tó dé, àwọn yẹn ọkùnrin ni ọdẹ sí ni. Nígbà tí wọ́n padà dé tí wọ́n béèrè lọ́wọ́ Ifá, Ifá wá júwe fún wọn wípé ẹni tó gbà yín lẹ̀ tí ò jẹ́ kí ogun ọwọ́ ìlú Àró mọ́, òun ni wọ́n ń pè ní Àwọn. Ibi tó dúró sí ní odi ìlú, ibẹ̀ náà là ń pè ní Àwọn. Ajá rẹ̀ máa jáde tó bá ti tásìkò nígbà àwáṣẹ̀, tí ó wàá bá ọba tó bá wà lórí àpèrè pé àsìkò ti tó láti wá gba nǹkan ní òun, gẹ́gẹ́ bí àdéhùn táwọn bàbá wa ṣe fún un. Torí pé òun ni ó ṣẹ́gun fún wọn, tó dúró gẹ́gẹ́ bí Akínrógun nígbà náà tí ọ̀sà ẹ máa bọ̀, oníyọ sí wọn lójú àlá lójú oorun, ogun ti ṣẹ́, ogun kankan ò ní wọnú ìlú Àró mọ́. Òun là ń pè ní Odò Àwọn. Kábíyèsí, nínú ìlú yìí tó bá ní ká wò ní ení èjì ẹ̀ta, àwọn oyè wo àbí àwọn olóyè wo gan ló jẹ́ olóyè ti ọba ìlú Àró, àti pé báwo gan ni wọ́n ṣe pàtàkì sí kábíyèsí? Ṣeun olóòtú. Kó tó di pé Àró tú lákọ̀ọ́kọ́, a ti ní àwọn olóyè tó pọ̀. Ìkànnù wọn ni Onípàrà ti ìlú Ìpàrà, olóyè Aláró ni. Òun dóyè ní Ìlámàgbọn. Wọ́n fi ẹ̀gbọ́n ń dóyè, àbúrò ń dóyè, oyè já má àbúrò lọ́wọ́. Tọ́rọ̀ bá sì rí bá nígbà wáṣẹ̀ ẹni tí wọ́n bá jọ dóyè yóò kú kúrò nínú ìlú ni. Èyí ló mú Onípàrà tó fi, kì í ṣe pé ń pàrà ló ń jẹ́ o, tó fi wá láti Ìlámàgbọn s'Àró, táwọn bàbá mi sì gbà lálejò. Ṣùgbọ́n nígbà tó dé, àwọn bàbá mi tulẹ̀ fún ní òkè. Ẹran tó wá pọ̀ ládùúgbò wa nígbà náà tí máa pa ni wọ́n ń pè ní ìrá. Báwọn bá ti wá fẹ́ sọ wá ní ẹjẹ́ lọ́dọ̀ bàbá tó ń pa ìrá yìí, ibi tí Onípàrà ti jáde ni. Olóyè kan tún wà, Ìṣẹ̀kí, baálẹ̀ ló ná. Àwọn náà dóyè níbi tí wọ́n ti wá, ni làwọn náà fi dé. Àwọn bàbá mi tulẹ̀ fáwọn náà, tílẹ̀ náà sì pọ̀. Àwọn olóyè kan náà wá láti Ẹ̀rin Ilé,
àwọn náà doyè níbẹ̀ wọn ò róyè jẹ. Èyí ló mú wọn ṣe àtìpó wá sí ìlú Àró tí wọ́n wá dúró sí ibìkan tí wọ́n ń pè ní Ìlọ́ra lórí ilẹ̀ Àró ni o. Àwọn èèyàn wa tí wọ́n wá ń lọ tí wọ́n ń lo oko tí wọ́n ń dẹ̀gbẹ́ lọ ni wọ́n wá bá wọn, kí ni wọ́n ń ṣe lórí ilẹ̀ mi, kí ló ń ṣe lórí ilẹ̀ bàbá mi. Àwọn ṣàtìpó wá ní ọ̀rọ̀ oyè ló ṣẹlẹ̀ lẹ́rìn ilé táwọn òróyè jẹ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì ti mọ̀ níyàn bá ti dun oyè tí òróyè jẹ nígbà náà yóò fìlú lẹ̀ ni àwọn bàbá mi ní wọ́n bá ní kí wọ́n máa bọ̀, kí wọ́n má dúró nínú igbó tí wọ́n wà. Aláró ló nílẹ̀ ibi tí wọ́n wà o, ni wọ́n wá mú wọn wá sí ìlú Àró. Olóyè náà là ń pè ní Ẹlẹ́mọ. Bẹ́ẹ̀ náà la ní olóyè Ọ̀sọ́lọ̀ báwọn náà ṣe wá nu. Àwọn balógun àwọn náà wá. Bẹ́ẹ̀ náà la lólóyè Jagun. Bẹ́ẹ̀ náà la lólóyè Ìkọ́làbà. A ní olóyè Ìyálóde, a ní olóyè Ọ̀tún, a ní olóyè Alágbà, a ní olóyè Bara. Ẹdẹ ni àwọn náà ti wá, lẹ́yìn tó sì jẹ́ pé Ẹdẹ tí wọ́n ti wá mọ́ ti di Àró. Gbogbo àwọn tá à ń wí yìí, gbogbo àwọn olóyè tí mo kà á lẹ̀ yìí, kò sí ẹnìkan kánú wọn tó ní ilé míì mọ́ yàtọ̀ fún Àró. Àwọn Ẹjẹ̀mú náà àwọn náà ṣe àtìpó wá ni àwọn bàbá wa gbà wọ́n lálejò tí àwọn bàbá wa sì tulẹ̀ fáwọn náà. Nígbà tí wọ́n dénú ìlú tí wọ́n fún wọn ní oko Àró jẹ, ẹ wá ní oko yìí ò tó láti máa jẹ, bó làwọn ó tún ṣe máa rí jẹ táwọn máa tà. Nínú àwọn bàbá mi ni wọ́n wá lọ tulẹ̀ fáwọn náà níbi tí wọ́n tẹ̀dó sí lónìí. So olóyè Àró pọ̀ lẹ́yìn táwọn bàbá mi sì gbolẹ̀ fún nínú ilẹ̀ tí Ọlọ́run jogún fún Àró ní abẹ́ Ẹdẹ, débi pé àwọn ibìkan wà tí ó bá tí ì di ìlú tí wọ́n lè pè lóko. Tọ́dún Iléyá bá dé wọ́n láwọn ń lọ ilé ọdún, àwọn ń lọ pẹran ọdún, kò sí ìhùn nílùú Àró. Tọ́dún Kérésì bá dé wọ́n láwọn ń lọ ilé ọdún, kò sí ìhùn nílùú Àró. Àfi bí àwọn ọmọ wọn tó wà nítòsí àtọ̀nà tó jìn tí mo bá tún wá sílùú Àró láti wá yayọ̀ ọdún. Àró ni gbogbo wọn. Ẹ ṣeun bàbá mi. Kábíyèsí lẹ́ẹ̀kan láàrin àwọn olóyè tẹ̀ka, mo gbọ́ tí ẹ sọ pé olóyè Alágbà. Ǹjẹ́ a ní eégún nílùú Àró? A ní eégún gangan ni pé tí wọ́n bá ti fẹ́ ṣe yàtọ̀ fún ìta ṣe lónìí, tí wọ́n bá ti dájọ́ ogún dandan ni wọ́n gbọ́dọ̀ lọ sọ fáláàfin tí Aláàfin ó sì rán ikọ̀ wá láti wá ṣe ojú òun nílùú Àró gẹ́gẹ́ bí ọdún eégún. Ọdún Ògún jẹ́ ọdún gbajúgbajà kan tá a máa ṣe ní Àró tí àwọn eléégún sì pọ̀. A tún ní àwọn ìdílé mi tá à ń pè ní Olúawo, àwọn wá láti Òkò ní Ọ̀yọ́ state, Òkò Òrèsé, lẹ́yìn tó jẹ́ pé àwọn náà ní ìsìn lónìí àti ọmọ àti gbogbo wọn Àró la wà. Nígbà tí àwáṣẹ̀ kó tó di pé wọ́n yan ọba ní ìlú Àró, mo dé ìlú Ọ̀yọ́ Aláàfin, lẹ́yìn tó sì jẹ́ pé ọba tí bàbá Aláàfin ìgbà náà yàn nílùú Àró, tá a bá ní ká sí ní méjì mẹ́ta nínú mọ́kànlá yẹn yóò tó ọba 5. Nígbà tó wá yá tẹ́ bá ti fẹ́ jẹ ọba tó máa ń pẹ́ kí wọ́n tó rọ́ba jẹ ní Aláàfin wa ni ó ní ọmọ ń bẹ̀rẹ̀ ipò náà lẹ lọ sáàdì. Nígbà tí ogun dé ló fi wá sọ pé Tìmì ẹni ọ̀gá yín bẹ̀rù, Tìmì ni wọ́n máa fi yín jẹ nílùú Àró. Ìdí tí a fi dé ọ̀dọ̀ Tìmì nù, torí pé nígbà tógun dé ọ̀dọ̀ Tìmì náà la sá lọ, òun náà ló sì gbà wá. Bọ ọba tí Aláàfin ti fi jẹ kó tó di pé Tìmì fi wá jẹ ó ti tó 5 sí 4 kó tó di pé bàbá Tìmì wá fi wá jẹ Aláró. Ìyún ni pé ní ìlú Àró tí a ó bá jọba, Tìmì ti ìlú Ẹdẹ òun náà ni àwọn ni wọ́n jẹ́ ọba àgbà tí yóò fi ọba jẹ, yàtọ̀ sí kábíyèsí ikú bàbá yèyé Aláàfin ti ìlú Ọ̀yọ́. Ìmọ̀ tìlú mi o, ṣùgbọ́n nílùú Àró tiwa ń bì, Tìmì ní alákòóso tiwa. Ta lè pè ní ẹni tó ń ṣojú Aláàfin? Tó ń ṣojú Aláàfin tó ń fi Aláró jẹ bàbá Tìmì. Ẹ ṣeun bàbá mi. Àwọn àgbà bọ̀ wọ́n ní kì í dùn kó pọ̀, ṣókí báyìí òun ni ọbẹ̀ oge. Ìtàn ìlú Àró àti àwọn tó so mọ́ ìlú Àró òun lẹ ti gbọ̀n látẹnu kábíyèsí. Kábíyèsí kẹ́mi ọlá ogun ò kẹpẹ́ lórí àpèrè àwọn bàbá yín láṣẹ Èdùmàrè.
kábíyèsí ẹ gbó bí olúgbogbo tìrìgbó ẹ gbó bí olúgbogbo tìrìgbó ẹ wàá gbó bí àwọn àgbà kan tí wọ́n gbogbo tí wọ́n fọmọ owú sóńdè sọ́rùn ìjọ́sí wọ́n ní owú wọn yọ́yọ́ owú wọn dókìndẹ. Kábíyèsí yóò rí bẹ́ẹ̀ yóò ṣe bẹ́ẹ̀ pẹ́ lórí àpèrè àwọn bàbá yín. Ká tó máa lọ ẹ jẹ́ kí kábíyèsí bá wa dágbére fún àwọn aráalé. Mo ń fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí ìkànnì yìí bóyá àárọ̀ lẹ́wà ni alẹ́ ni àbí ọ̀sán ni mo kí yín. Ojú tẹ́ ẹ̀ fi ń wòran Ọlọ́run jẹ́ kójú náà fọ́ o. Owó tẹ́ ẹ̀ fi ń ra dátà Ọlọ́run bùsápò yín o. Gbogbo ibi tẹ́ ẹ̀ fi wá ń wò wá pátá gbogbo fẹ́ mo fẹ́ yín Ọlọ́run bá yín fẹ́ o. Gbogbo ntọ́kàn yín kọ̀ Ọlọ́run kọ̀ fún yín o. Ìlú Àrò ò ní bàjẹ́ o. Yóò rí bẹ́ẹ̀ yóò ṣe bẹ́ẹ̀ lọ́lá àwọn alálẹ̀. Oyèyẹmí Oyèdòkun ìkòyí ẹ̀sọ́ máa fọmọjà níbi lọ́lọ́ máa lérí kankan gbọ̀nba ìrọ̀lá lámà tẹ̀gbẹ́ sùn ọmọ gbélégbé gbẹ̀gbẹ́gbẹ̀gbẹ́ gbélégbó gbélé òkúta àjàwẹ̀ ní báyìí ló ti mẹ́sàn-án mi ogun ojoojúmọ́ ló mú kílé egbọ́n sún mi lọ ọmọ òjì kùtù kó gbẹrú wọgbó olóyin ọmọ àsìgbà àpò dàgbọ fàṣọkùn ìwọlọmọ ọ̀pọ̀ fún yòyò dàgbà ògùn sílẹ̀ ọmọ gbọ̀ngbọ̀n tó di mẹ́sìn lẹ́yìn tí ò jẹ́ sin já tí bàbá tó bí ọlọ́mọ bá ń rogun ogún sì máa wò mí lọ àbẹ̀dẹ ogun wọn wá rí fún mi lórí sí ọmọ méje lẹ̀ṣọ́ méje nìkòyí nílé bàbá tó bí ọlọ́mọ ogun ló dé ọ̀tẹ̀ ló dé tí wọ́n èyí ara wọn ọ̀tẹ̀ náà ló sọ̀bínú tí wọ́n èyí ara wọn ọmọ àsìgbà àpò dàgbà fàṣọkùn àkànwò ìwọlọmọ ọ̀pọ̀ fún yọ̀ọ̀yọ̀ dàgbà ògùn sílẹ̀ ọmọ ẹni òkúnlé tá a gbé ẹ̀gbìn rẹ̀ sí yán bí lólú ẹyẹ débẹ̀ wọn ò mọ́bù bọ́jú bàbá mi àkàlàmọ̀ wọn ò débẹ̀ wọn ò mọ́bù sọ̀rọ̀ tẹ́ǹtẹ́rẹ́ débẹ̀ wọn ò mọ́bù sára lóge ọmọ gbọ̀n tó di mẹ́sìn lẹ́yìn ọrùn nílé bàbá tó bí ọlọ́mọ obìnrin ọgbọ́dọ̀ pagbọ̀n lágbọ̀n ọmọ wọn tó bá pagbọ̀n lágbọ̀n ogun etí ogun ló rán bàbá tó bí ọlọ́mọ kò yí òdílé pé rí wọn ò sì gbọ́dọ̀ pera wọn ló kọ lójú ogun àfi lóògùn ọ̀fẹ́ máa pàwé o bàbá tiẹ̀ ló bí gbogbo ọmọ sójú ogun ló bá tó sọ gbogbo ọmọ aládùúgbò yẹn bí lólú ọmọ lérí ìfúkàgbọn ọba ọmọ afẹ́fẹ́ yẹn mú jẹ ọmọ ọ̀pọ̀ fún yọyọ dágbà ogun sílẹ̀. Àwọn àgbà bọ̀ wọ́n ní kì í dùn kó pọ̀ ṣókí báyìí òun náà ni ọbẹ̀ oge gbogbo bí ìtàn ìlú Àrò ṣe lọ òun náà ni ẹ ti gbọ́n àti gbogbo bí tá a dé ní ìlú Àrò òun náà ni ẹ ti rí wò lórí fọ́nrán ẹ ṣeun mo dúpẹ́ ẹ̀yin aráalé ẹ ṣé fún ìfọwọ́sowọ́pọ̀ yín ẹ ṣé fún àtìlẹyìn gbogbo ìgbà yín ohun tí ẹ lè máa ṣe fún mi lórí ètò yìí òun náà ni kí ẹ máa bá mi tẹ like kí ẹ máa fi àríwísí yín ṣọwọ́ kí ẹ sì máa fi ètò yìí ránṣẹ́ sí àwọn olólùfẹ́ àwọn ọ̀rẹ́ àti àwọn ọ̀tá yín gan pàápàá ẹ ṣeun mo dúpẹ́ títí ìgbà míì tí a tún máa pàdé ìyẹn ní Ìyálóde ọmọ àríwá Àríkẹ́ dágbére fún pé kí a fèrè àti ayọ̀ pàdé ó dìgbà sí Wọ́n ló ṣe bí bàbá rẹ̀ láàárọ̀, wẹ́ẹ́ títí.